mo rí iṣẹ́ kan nínú ìwé bàbá mi yìí. Iṣẹ́ yìí ti pẹ́. Onílé mi ó ṣe o. Iṣẹ́ yìí ti pẹ́. Ṣé rí kíyàn mọ yẹ àwọn àfáà wa wọ́n ní ká mọ yẹ tírà wa wò, wọ́n ní àwúre ni. Kíyàn mọ yẹ tírà rẹ̀ wò kó kọ̀ mọ tọ tírà. Kíyàn mọ tọ àwọn ìwé àwọn bàbá wa yìí náà. Àfáà tó rí ni. Wàláhì àsíngbà àwúre ni o. Ẹ jẹ́ wá fi àwúre sílẹ̀. Inú ìwé yìí ni mo ti rí nísìn. Òní náà ni màá ṣe níjọ́ tá bá rí bí ni bí máa ń wọlẹ̀. Ẹ bá mi gba àwúre ń bá láyà ní kó ṣiṣẹ́ yìí. Iṣẹ́ yìí ti pẹ́. Ògúndábèdé la máa ń porúkọ rẹ̀ tá bá fẹ́ sà á. Ẹ bá mi wá orí ewúrẹ́, orí àkùkọ adìẹ ó di méjì, ògùn pé bọ̀, orí ẹyẹlé ń ṣe dandan ni kó jẹ́ fún ẹni wọn ló lè jẹ́ o. Orí ewúrẹ́, ìyẹ́ ẹran ní jẹ́ ewúrẹ́, orí àkùkọ adìẹ àti orí ẹyẹlé ó di mẹ́ta. Ẹ bá mi jó bẹ́ẹ̀ ta sínú àpò, ẹ bá mi jó pẹ̀lú padà tari kan ó tán, ó dógùn kó lè wénú. Tẹ́ bá tó wá jó tán tó di powder tán, káì, Ọlọ́run tí n bá ti wọ agbádá yìí, inú mi máa ń dùn ni. Bá tí mo fi ṣèyàwó àbúrò mi ni. Sẹ́rí iṣẹ́ yìí mo fi Al-Qur'an Karim ṣẹlẹ̀ rí. Ó dájú ṣùgbọ́n Ọlọ́run dájú jù lọ. Ṣùgbọ́n tí mo bá ṣe báyìí, bí ìgbà yìí pé mo ṣẹ̀ bọ̀nú ayé tuntun, bẹ́ẹ̀ ni ṣe máa ń rí. Ẹ wá bá mi jó tó bá yẹ bá ń jó méjì tán, gbogbo ẹ̀ta yẹn tán, pẹ̀lú pátákì kan tẹ́lẹ̀ bá ń jó tán. Ẹ wá bá mi tẹ̀ ní odò Ifá Ògúndábèdé tí ń sorúkọ rẹ̀ gẹ́gẹ́. Ẹ bá ti tẹ̀lé odò Ifá Ògúndábèdé ní jíjó, ẹ wá ṣàdúrà sí dáadáa. Ẹ bá ti ṣàdúrà sí tẹ́sán àpò mọ́ṣẹ́. Nínú kẹ́ ẹ fi fọwọ́ tàbí kẹ́ ẹ fi bọ́jú tàbí kẹ́ ẹ fi wẹ gbogbo ara gan. Ṣùgbọ́n tí èèyàn bá fi iṣẹ́ yìí, tí èèyàn bá fi wẹ gbogbo ara, yóò rí owó bí àpé èèyàn sóògùn owó ni ní owó yẹn ó sáré wá. Tí èèyàn bá tó wá sáré rí kí èèyàn tètè rà sí mo fi dé nǹkan mọ́lẹ̀ ní o. Àwúre gidi ni tí wọ́n bá ń pè nǹkan ní àwúre. Wọn kò yẹ kí èèyàn lo àwúre kó má gbowó. Táyé bá ń ṣe èèyàn gan, ó yẹ kí wọ́n dátà àwúre sí. Wọ́n máa ń dátà àwúre sí ni. Ògúndábèdé ni fáyì. Àfáà, ó mọ ògùn o. Ṣùgbọ́n àwọn kan tún mọ ògùn jù èèyàn náà lọ. Wàláhì. Kò sí tó jó rí bẹ́ẹ̀ ju pé ajogún rẹ̀ nínú ibi tí wọ́n ti bí wa ni. Nínú ilé wa ajogún ẹ̀ ni. Wàláhì. Mo fi Al-Qur'an Karim ṣẹlẹ̀ rí. Bó bá wù ẹ́ kó gbà. Bó bá wù kó ẹni mò ń jánu. Ìṣòro ayé ti ẹ nìyẹn. For your life. Tí èèyàn bá lè rọ́jú ṣiṣẹ́ yìí, orí ewúrẹ́ nìkan ló wọ́n jù ń bẹ. Tó bá lè ṣe mo lè bẹ́ẹ̀ ṣe. Tí kò dẹ̀ ní jàmbá nínú. Tí kò dẹ̀ ní lábòsí nínú. Torí pé alábòsí ò lè rí kankan tí ó jẹun wájú Ọlọ́run àyàfi kó ṣòfò. Wala yazidu zalimina illa asara. Gbogbo tá a sì ń sọ Ọlọ́run ló rọ ogun wọn fún wọn, ogun dábàá yẹn. Ọlọ́run ló rọ wọn fún wa ká fi máa ṣe gbìyànjú. Wọ́n náà máa ṣe gbìyànjú. Wọ́n máa fi tí gbọ́ gbìyànjú lásán. Wọ́n ń sọ fún ẹ ní ìsinyìí nígbà tó bá wá rí pé oríire àwọn tí wọ́n ṣe gbìyànjú dé, ọ̀wá máa wá di oníkèéta wọn. Nígbà táwọn yẹn ń sáré gbìyànjú, ṣebí wọn náà mẹ́ni tó ń sọ pé kó ṣe gbìyànjú, òun mọ́ lójú ni. Ẹni tó wá ráyè ṣe, òun wá débẹ̀ tán, ó wá ń sọ pé ṣoògùn owó, súnmọ́ páyé rẹ̀ ó padà bàjẹ́ ní báyìí, ó padà ṣì òfò tẹ́nìyàn kan ò ṣe nínú ìdílé yín. Ifá rè ẹ máa ṣiṣẹ́ bá ti filẹ̀. Mo kàn wọ́n fáyì. Orógo lọ́wọ́ mi lónìí. Ìjọba rí bí níbí wọlé. Sàlámù aláìkùm.